Ishan. Òun náà ló wà ní. Ìkejì yín kọ́. Ẹ gbé ilé ìlú ní kí mi ọ̀ra. Bó bá ṣe wù ẹ́. Kevin Rice 150. Irú èwo ni fi si? Ṣé ẹ fún mi ní irú ẹran mélòó ní kí n gbà? Bó bá dùn ṣe wù ẹ́. Ẹ fún mi ní ẹran mẹ́fà. Abọ́dì. Ẹ fi si. Ẹ fi abọ́dì si. Ẹ fi méjì si, méjì abọ́dì. Abọ́dì méjì. Ọlọ́run ọmọ ìgbà lórí ìwé tuntun. Bí ọ̀wọ̀ta mélòó? Èmi pure water ₦5 pure water ₦5. Ẹ̀yin kọ́. Ẹ dá fún mi ní nǹkan tútù. Ní kóòkì. Ní mọ̀tínà. Mọ̀tínà. Kì í ṣe mọ̀tínà. Wàá ní mọ̀tínà. Mọ̀tínà. Kì í ṣe mọ̀tínà. Tó bá pè kọ́ fún mi. Mélòó wá ni kí n wá? Ẹ fún mi ní méjì. Méjì. Ó ní méjì. Kí n dà á pọ̀. Ẹ tún pọ̀. Jẹ́ kó tún pọ̀. Jẹ́kọ̀ tó pọ̀ nọ́bá tó bá tó pọ̀ tó bá fẹ́ ṣe dáadáa. Wà á ní kọ́ fún ẹ ní mílíìkì kó tún sí ogun ẹ̀jẹ̀ tó tó láyé yìí ò sí. Kọ́ da mọ̀tínà méjì pọ̀ kọ́ tún mílíìkì kọ́ sí ogun ẹ̀jẹ̀ burúkú. Ó yẹ ṣé bẹ̀. Ẹyọ kọ pure water ₦5. Pure water ₦5 ní kẹ fún mi. Pẹ̀lẹ́. Wọ́n rọ́ mu díẹ̀ nílé o. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Ń sọ mí lọ́nà fún mi. Ogun ẹ̀jẹ̀ tó tò sí. Kò mú mílíìkì àti mọ́ọ̀tì papọ̀ ẹ̀jẹ̀ burúkú. Gbanda mílíìkì ni. Gbanda mílíìkì ni. Gbanda ni. Kọ́ bá ń fi si. Mo rò pé ti ṣe wàhálà púpọ̀ lẹ́nu. Ó rẹ̀ ẹ́. Ó rẹ̀ ẹ́ jù. Ó ṣiṣẹ́ ní ọ̀run. A ti wàhálà. Torí èmi náà rí bẹ́ẹ̀. Gbà. Ẹ fún mi ní ráìsì ₦50 sí. Ọ̀rọ̀ bàbá mi ń sàwá. Ráìsì ₦50. Ṣé ẹ fẹ́ ránṣí? Ránṣí. Ẹ bẹ ránṣí. Ẹran mẹ́ta. Ọ̀pá. Ó kú ayé. Tọ́sùn. Ẹ jẹ́ yín. Ẹyin. Ó dà. Bíbú àbí tó ti wà nínú ọbẹ̀ látàná. Tó bá ti mú ta. Tó ti mú ta. Ẹgbẹ́ ìṣẹ̀lẹ̀ lẹ́yìn tó ti mú ta. Ó ti tán. Ọ̀ọ́. Wọ́n ló ti tán. Wọ́n ní pọ̀nmọ́. Ẹ gbọ́. Ó wà. Pọ̀nmọ́ kíká. Tata ti sá wọnú ẹ̀. Tó kábi táyà. Tó kábi táyà. Tata ti sá. Mẹ́ta. Mẹ́ta. Ọ̀wọ́n mẹ́ta. Ǹjẹ́ jẹun pọ̀. Ẹnu ẹ̀ ò ṣí. N bá ń lọ mọ́ sórí rẹ̀, ó ń tọ̀ ní ìdílé àfún. Àmì. N bá mọ kó o ṣe yàn báyìí. Àlàmú ni mí. Àlàmú ni mí. Lásán àlàmú. Ọ̀nà ń gbájú bó ti mo lè fi yanjú. Ọ̀pá. Tó bá ṣe tán. Èmi ti rẹ́dì. Tó bá ṣe tán. Lórí ẹ̀mí. Sísá. Èlò lowó mi. ₦140 lowó ti. ₦140. Ẹ gbà. Owó tí kejì ń kọ́. Tá ni kejì? Ọ̀rẹ́ yín. Ọ̀pá.
wọ lọ rẹ ẹ lọ lọwọ ẹ 750 750 750 ko po a body gbogbo ẹ 750 abi a fun yin e fun mi change lazun o ti gba owo lowo temi abo o ja o ja gbere ni olori buruku ni eni o de ndi mimu yo re mi o se san owo nje to je se nja ni a nja gidi olorun ayanju e e wo abo lori buruku ni e emi joko mo joko mo bere laisi 100 naira mo ni ko fun mi ni so meji iwo opa ebi ori buruku to ma ba yi e je opa o bere laisi 150 o tun bere 50 naira 200 iwo je ran mesan eran mesan o gba boti meji ki won dalu e je short lara wo e wo bi ti e o ba gba owo yin ti e o ba gba owo yin lowo e a je pe rindi pa tawon na o ya were a fun mi lowo mi e keji April la wa yi te ba gba owo yin te je ko lo e ni sori re jale odun odun te ba no e wo emi te ba no mo gba ko mo je yin lowo se